Omotoke o, Ayinke o, Ayinke o, Ayinke o, Esther, olójú èdè o, àmọ́ bí ọjọ́, ọmọ Ajayi o, Ijesa gbọ́ tí kalẹ̀ mọ́ bèrè òwe, ọmọ olóbi sẹ́ńdínlógún, ọdún ẹ̀ lóde o, kò ní já ṣe é mọ́. Omotoke rèé àròwòyò, Ayinke rèé àròláyò, èsì ò gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ òkun. Ijesa rèé àròmọyò, Ijesa rèé àròwòyò, èsì ò gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ òkun. Èmi ò lè fọmọ Ijesa ṣeré. Mi ò lè fọmọ Ijesa ṣeré o. Èmi ò lè fọmọ Omotoke ṣeré. Èmi ò lè fa Ayinke ṣeré o. Ó wù mí lọ́mọ o, ó wù mí lọ́rẹ́ o. Omotoke, Omotoke, Ayinke dára lọ́mọ o. Omotoke wù mí lọ́mọ o, Ayinke wù mí lọ́mọ o. Omotoke, Omotoke, Ayinke dára lọ́mọ o. Ayinke ọmọ Ajayi o, àpọ́nbẹ́pọ̀ rẹ o. Òkí ló rẹwà jù láàrin ẹyẹ, Ayinke ló rẹwà jù láàrin ẹgbẹ́ rẹ̀. Omotoke o, aláṣẹ àtolùdarí dọ́sùkútíà, ọmọ dára ó jẹ́ ẹjọ́ o. Àrí gbẹrẹ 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 bí ẹni ẹgbẹ́ dùn, ẹgbẹ́ òkúdùn wọ ẹni ebi èèyàn ló fẹ́ kí. Ayinke o, ọmọ tá a yìn tá a tún jẹ, ó lórí rẹ̀ dání mò ń ké sí lọ́wọ́ o. Omotoke o, ọdún ẹ̀ lóde tá a wá bá o, ṣe korí jẹun sàmọ́dún nínú owó, nínú ọlá, nínú iyì, nínú ìgbéga, nínú ìtètè kú tí ń ṣe ìbálẹ̀ wọ̀rọ̀ ni. Ikú tó yáwọ́ nípa àrùn nígbé ọdẹ, Ilesha rẹ̀ ò ní jóná, ọ̀nà rẹ̀ ò ní dójú, ìlàkàkà rẹ̀ ò kú ní já sásán láyé o. Lágbára Ọlọ́run ọba, Omotoke o, ọmọ Ajayi o, Esther, ìgbà rẹ̀ ti dùn yọ, Ọlọ́run ọba ò ní fi ìgbà ọlẹ́kùn. Bí wò yà mọ́dún, ìgbà lèrè lẹ́ni, àwọn lèrè lẹ́ni, torí èlé lobìnrin ra nǹkan bẹ́ẹ̀ lọ́jà. Ayinke ṣe bó rí pé mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ wo mọ̀ déédéé wá o. Èèyàn tó mọ rírì rẹ̀ ló ní wá mọ̀ kí wọ́n ní gbẹ́jẹgbẹ́jọ, ó ní wá mọ̀ ọkàn sára sí i. Olúwatóyìn ló rán mi wá o. Olúwatóyìn Ọlárẹ̀wájú Ajíkẹ́, àbúrò yàrá rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, àwọn ló ní wá mọ̀ kí wọ́n ní gbẹ́jẹgbẹ́jọ. Olúwatóyìn ní ó ní mo kí aláyé rìn, Ajíkẹ́ ló rán mi wá o. Ó ní oníwà àrẹ̀lẹ̀ ni ọ́, ó ní ìwà rẹ̀ tẹ̀wọ̀n lọ́rùn lọ́jọ́ ni. Olúwatóyìn ló ní oníwà tútù bí àdàbà, oníwà tútù bí àdàbà. Ó ní àlàyé rẹ̀ àdùn bá rìn àdùn bá kan, àdùn bá rìn mọ́tò òṣì ni wọ́n ṣe. Olúwatóyìn Ajíkẹ́ ní ìmọ̀ kì í ọ́, ó ní sórí Ayinke tó rí ìyẹn, ó ní sórí Omotoke tó rí ìyẹn, ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ ni. Ó ní àbúrò mi dáadáa ni adùn ní lẹ́bí, Ayinke ló ní
Omotoke o Ijesa osore o tẹnigbọlá o wọ́n mọ lọ́kàn àjọ ọmọ olódò ìjẹ Ijesa pọ́tíkalẹ̀ mọ́bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ẹnigbọlá o ọmọ olóbi ṣèdè láwọn olóbi ṣẹfà ọmọ olóbi ṣẹ̀ǹdínlógún ni wọ́n pèrè àwọn bàbá rẹ̀ Ijesa ní sí tòlótòló ìbẹ̀rù bàbá yín ní sí pẹ́pẹ́ ẹ̀yẹ Omotoke o Ijesa ni ó ń lé ọmọ nílé àwọn òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ń lé ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ o ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ òbí kan o òbí kan èyí tó fẹ́ tẹ́ni wọ́n wọ̀ sẹ́rù ẹni èyí tí ó fẹ́ tẹ́ni wọ́n wọ̀ sínú gbẹ̀rànkò búburú parí ń mú lọ sẹ́nu èsì wọ́n fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀yẹlé lájẹ́ nínú ilé wọn bàbá rẹ̀ ni òògùn kọjá lọ́jọ́ sí nílẹ̀ Haúsá o ọjà Haúsá ó kọ́kọ́ ń lọ ògùn jàjẹsà kò má róbí kó lọ ọmọ lóbì kan àìjẹfọwọ́pa oúnjẹ alọ́mú òkúra àdú ní ọmọ arin lọ́sìn èmi ò ní ká gba Ìjẹ̀ṣà èmi ò ní ká gba Ìjẹ̀ṣà èmi ò ní ká gba Ìjẹ̀ṣà kí mọ́mọ́ tóbi tó gbé kankan ọkùnrin ló wọ́n gbòbí lọ́wọ́ rẹ̀ wọ́n mọ kúkúndùkú àgbẹ̀wé bẹ̀rù àpọ̀jù ogun wá sí ìmọ̀rún mọ́ gàlégàlé Ayinke o Omotoke o Esther Ijesa ní èrè ọmọ olóbì kan ajá sówó ọmọ olóbì kan ajá sọ̀rọ̀ okú ọdún okú ìyẹ̀dún àbúrò ya rẹ̀ Olúwatóyìn Ayinke ló ní mọ́ kí ọ yìí wọ́n bá bí ọpẹ́ta ní kọrin ewì yìí kò mọ̀ wí fún ọ wípé èmi ní àgbègbè ló kọ́ méjì àgbè ní jẹ́ ó bá dò ní kékeré.